Hi guys, and welcome to GSTOOP TV, where we thrill you with amazing video all day long. If you're new here, please consider subscribing to this channel and hit the notification bell after. Àwọn top missions àgán mọ̀ mí ni ọ̀pá kúrú. Mr. Láti ni mò ń bá wí, ọkọ̀ Ronke Baba Junior ní Dublin. Kí ló fẹ́ ṣe fún mi? Gbogbo nǹkan tó wí ni mo gbọ́. A stupid comedy kan ariwo kọ́. Stupid comedy ni mo fà gboyo. Èmi mú jẹ̀dí jù ọ̀dẹ̀. Mi ò mú jẹ̀dí jù bóyọ sọmọ ló dẹ̀ ń sọ. Kì í ṣe pé kò dá nítorí kò gboyún jẹ́. Bó ṣe bọ̀dá pàṣẹ bó ṣe Mr. Obe. Àwọn top missions àgbọ̀nmọ̀ mi ni ọ̀pá rúrúrúrú. Ẹ ṣe ìròyìn kúmọkùmọ náà ń tẹ̀síwájú. So, ó wu àwọn Fulani Hausa kí wọ́n na eégún ní òkè ọya, ṣùgbọ́n ẹ̀rù Àmọ̀tẹ́kùn ni ó ń bà wọ́n. Ẹ má gbàgbé pé èmi ìwọ́de ń lọ lọ́wọ́ lórí Àmọ̀tẹ́kùn wọ̀rọ̀wọ̀ ni kò síjà gbogbo ọmọ bíbí ilẹ̀ Yorùbá pátápátá ni à ń fi ẹ̀rù nu wọn wípé Àmọ̀tẹ́kùn gbọ́dọ̀ dúró, kò gbọ́dọ̀ lọ síbì kankan. Kò kan ẹ̀yin ará òkè ọya o, ẹ má bú nìyàn, ẹ má ba ẹnì kankan jà. Wọ́rọ́wọ́ ni ìwọ́de náà. Tó ó wù ni kí apàjá ní musi, àwọn kàlàbà ni kò jẹ́ o. Anna Mayowa, òun ló kọ ìròyìn yìí sílẹ̀ nígbà tí DKY tí ó tún ní èdè Yorùbá sí èdè Amẹ́ríkà. Èmi ọmọ yín àti post father ni Igunogúgbà lórùlé ojú tó lé ojú tó ko. Náà ni a kà á fúlẹ́ńdìlè sí etí ìgbọ̀n yín. Gbogbo wa pátá ni kí ẹ mú o. Ẹ subscribe, ẹ share, kí ẹ dẹ̀ comment. Ṣé mọ̀ pé àtìlẹ́yìn yín ló gbé ìròyìn kúmọkùmọ dúró? A ò ní dààmú, ojú ò ní tìwá. Ẹ ṣé gbogbo ibi tí ẹ ti ń owó ìná kò ní tán. Owó yín o. Ẹ ṣeun, ìròyìn kúmọkùmọ ó ń tẹ̀síwájú. Ẹ jẹ́ kí n ṣe happy birthday fún Túndé Ẹ̀nà pé ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Mo ṣe happy birthday fún ọkọ Tóyìn Àyínmakù, màmá bàbá Ire. Ẹ kú pọ̀pọ̀ sísìn ọjọ́ ìbí. Ẹ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe ọjọ́ ìbí ní oṣù yìí pátápátá. Happy birthday to you. Ẹ ó dé. Fẹ́tí Abalógun sọ wípé I still love Saheed Balógun ṣùgbọ́n ó wù mí kí n bímọ fún Ọ̀ọ́nì Ọ̀fẹ́fẹ́. Èmàlùkù tún pẹ́ bẹ́ẹ̀. Sìgìdì tí mo rán sí ẹsẹ̀ Proud padà lọ́nà nítorí chicken and burger £5. Ló jẹ́ kí n fi Madam Abọ́kọ̀kú jẹ oyè Mayegun of Amotekun.com. Aláàfin Ọ̀yọ́ ló sọ bẹ́ẹ̀ fún màmá oníkásẹ̀tì ní Canada lákòókò tí ọba ń fi panla kan iyọ̀. Ẹ jẹ́ rí ìrèyí wa igẹ́ tó wà lágbára díẹ̀. Ẹ gbẹ̀lẹ́, ìròyìn kúmọkùmọ lẹ̀ ń gbọ́. Ẹ ṣe bí ẹ ti ṣe serious bí ẹni tó ń ṣe GC. Ẹ kàlẹ́. Prọfẹ̀sọ Lístínì Mọ̀gànà Ọ̀ọ́mọ̀gànà Lístínì ni oníròyìn Máyégun Ògúnlẹ́jà Wúdẹ̀ yankan bí ọgbẹ́ aláṣejù Babajẹ́ Nrọ́lá ti fi ẹsẹ̀ méjèèjì ta ajá nípa láti iléeṣẹ́ ojúkòkòrò Evangelical Ministry orí òkè Kòmátà gérégé ni 15:11:30 lù ní ìlú Côte d'Ivoire. Ẹ̀wá nǹkan kò sójú láti gbọ́ ìròyìn kúmọkùmọ náà ṣàrà lójú ọ̀tá tó wò ní tẹ̀gbìntẹ̀gbìn. Ọjọ́ yesterday night tó kọjá yìí ni Anthony Joshua kó gbogbo àwọn mọ̀lẹ́bí rẹ̀ lọ dọ̀bálẹ̀ pẹ̀lú omi lójú bẹ́ ajagun kàkìtì. Muhammadu Buhari pé kí ó dákun dábọ̀ kí ó fi àwọn jẹ oyè Mayégun ọ̀fẹ́ lẹ́sẹ̀ ní ìlú Ìlọrin. Orin níwọ̀n ìgbà tó ti jẹ́ wípé oyè ti di mẹ́ta tẹ́ńkọ̀bọ̀ ní gbogbo ìlú. Dandan ni kí òun àti àwọn mọ̀lẹ́bí òun náà jẹ oyè Mayégun ẹlẹ́sẹ̀ of worldwide. Ẹ ṣe bí ẹ ti ṣe ń kọ àpò tí ẹ̀ ń gbọ́ ìròyìn kúmọkùmọ náà. Lọ́jọ́ tá a wí yìí bí a ti ń wòran ni ìnáwó ni. Orí ìdọ̀bálẹ̀ àti ẹkún sísun ni Anthony Joshua
tó a wà títí di Mallam Audu àti Mallam Audu Buhari àti àwọn ẹmẹsẹ̀ òfin òwúlò rẹ̀ fi lọ kí ìrùn Subui àti Mongrel pẹ̀lú ìṣá ìpadà wà bá wọn ní orí ìdọ̀bálẹ̀. Ìròyìn kúmọkùmọ ni ẹ̀ ń gbọ́. Ẹ ṣé bí ẹ ti ṣe lanu sílẹ̀ bí ajá mi ló pa tí ẹ̀ ń gbọ́ ìròyìn kúmọkùmọ náà. Ó wípé níwọ̀n ọgbà tí ó ti jẹ́ wípé alábòsí àti ọ̀dàlẹ̀ ní gbogbo àbókí mọ gbogbo Yorùbá sí ní kété tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ ni alátẹnujẹ ọmọ Yorùbá kan ti rán ni sí Saheed Òṣùpá pé ọba orin ẹ kò gbọdọ̀ gba ọ̀rọ̀ yìí. Ṣé ẹ ti gbọ́ nípa La Funky Feel the Beauty and Confidence Beauty Skin Care Palace. Gbogbo tí ẹ bá fẹ́ mọ̀ nípa ìròjò ara worldwide ló wà ní ilé iṣẹ́ La Funky Spa and Salon. Ìyẹn náà wà níbẹ̀. Facial treatment, pedicure, manicure, hair dressing salon, makeup, skin care products. La Funky ní jọ̀ọ́. Consultation is free. Ẹ fẹ́ pè wọ́n lórí aago. Ẹ pè sórí +141 02 40 8369 tàbí +324 8071 680 242 La Funky níjọ ní gbogbo àgbáyé. Òṣùpá gbọ́ ọ̀rọ̀ yìí ó sọ fún ìràwọ̀ ìràwọ̀ náà sì gbọ́ ó sọ fún òòrùn ní ọjọ́ tí a wí yìí bí a ti ń wòran ni ìran ń wo ni. Ọ̀rọ̀ yìí ló mú kí ọba orin fi ẹ̀sẹ̀ pa màálùú mẹ́sàn-án ní ìlú Katsina. Saheed ẹ máa ní sùúrù lórí ọ̀rọ̀ ẹlẹ́sẹ̀ yìí o. Jàkí wa tutọ́ sókè ó fi ojú gbà á. Ó wí pé ara òkìtì kò ṣeé dá wọ ilé ọ̀bọ kí o tó dá márùn-ún ọ̀bọ ti dá 16,000. Bẹ́ẹ̀ni. O ní ohun tí ó bá mú kí oyè Máyégún má já sí òun ní ọwọ́. A jẹ́ wípé òun búra ní orúkọ Guru Maharaj pé gbogbo màálù àwọn Fulani ni òun ó fi ẹ̀sẹ̀ pa ní ìrọ̀lẹ́ ọ̀la. Lóde. Bí a ṣe ń wí lọ́wọ́ yìí, àwọn DSS Irọ́labí ti wà ní iwájú ilé ọba orin ní ìlú Ìbàdàn. Ẹ gbọ́ orin tí ọba orin kọ ní àkókò tí ó ń bá Naira Marley kẹ́dùn lórí igbó kan tí ó rà tí kì í ṣe original. Orin Stupid Comedy kan ariwo gan. Orin Stupid Comedy kan Stupid Comedy ni mo fa gboyà.